àsìkò yìí gbogbo ẹ̀yin akẹ́kọ̀ọ́ mi níbi gbogbo tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé. Orúkọ mi ni arábìnrin Olúwayẹmisí Elizabeth tí ìnagijẹ mi jẹ́ Àpèkẹ́ Elédè. Lórí ètò Yorùbá dùn lónìí, ẹ̀kọ́ tí a fẹ́ wò ní iṣẹ́ ìṣẹ̀ǹbáyé tí a mọ̀ sí iṣẹ́ àbínibí. Iṣẹ́ àbínibí ni àwọn iṣẹ́ èyí tí àwọn bàbá ńlá wa àti àwọn ìyá ńlá wa máa ń ṣe láyé àtijọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ òòjọ́ wọn. Àwọn iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ àjogúnbá. Ó ṣeé ṣe kí ọmọ jogúnbá iṣẹ́ yìí lọ́wọ́ àwọn òbí rẹ̀. Bí ènìyàn bá sì ní ìfẹ́ láti kọ́ àwọn iṣẹ́ yìí, ó ṣeé ṣe láti mọ̀ nígbà tí ó bá lọ kọ́ ní ọ̀dọ̀ àwọn ìran tí ó ń ṣe iṣẹ́ yìí. Oríṣiríṣi ni àwọn iṣẹ́ ìṣẹ̀ǹbáyé tó jẹ́ iṣẹ́ àbínibí. Àwọn iṣẹ́ yìí pọ̀ lọ rẹpẹtẹ. Ọ̀kan lára àwọn iṣẹ́ yìí òun ni iṣẹ́ àgbẹ̀. Yàtọ̀ sí iṣẹ́ àgbẹ̀, a ní iṣẹ́ akọ̀pẹ, a ní iṣẹ́ aró dídá, aṣọ híhun, ẹni híhun, a ní iṣẹ́ apẹja, a ní iṣẹ́ ohùn, a ní iṣẹ́ aró dídá, irun dídì, iṣẹ́ gbàjámọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọ̀kọ̀ọ̀kan àwọn iṣẹ́ yìí ló sì ṣe pàtàkì láwùjọ wa. Àwọn kan tilẹ̀ wà tó jẹ́ pé ọ̀nà ni wọ́n máa ń yẹ̀, àwọn kan wà tó jẹ́ pé ilé ni wọ́n máa ń kọ́. Bí ọ̀kọ̀ọ̀kan àwọn iṣẹ́ yìí ṣe wà, wọ́n ní iye lórí, wọ́n sì máa ń pa owó jura wọn. Ṣé mọ̀ pé Yorùbá sọ wípé ọwọ́ tí ó bá dilẹ̀ òun ni èṣù máa ń yá lò. Kí èṣù má bàa yá ọwọ́ ẹnikẹ́ni lò ni àwọn Yorùbá ṣe máa ń ṣe iṣẹ́. Nínú àwọn ẹ̀kọ́ wa tí ó ń bọ̀ lọ́nà, a ó máa yànnàná àwọn iṣẹ́ yìí lọ́kọ̀ọ̀kan. A máa wo àǹfààní àwọn iṣẹ́ yìí. Bẹ́ẹ̀ sì ni a ó máa wo àwọn irinṣẹ́ tí a máa ń lò fún àwọn iṣẹ́ yìí lọ́kọ̀ọ̀kan. A ò ní rí ju báyìí lọ fún ẹ̀kọ́ wa tòní lórí ètò Yorùbá dùn. Ká fi ayọ̀ pàdé.